ọ̀hún lápá ìlómi ọbẹ̀. Orúkọ mi ni Àyìnlá, èmi ni ésà ọdẹ alutí erin. Kó tó di pé a máa lọ sí ìgbẹ́, a bọ̀gún, a ṣe àdúrà lóríṣiríṣi. Tá bá ti wá ṣàdúrà yẹn tán, a wá gbébọn, a wá lọ sí ìgbẹ́. A máa ń pa ẹran gan, ẹta, àgbọ̀nrín, bíi túùpù, ẹfọ̀n, erin. Àwa tí a máa dẹ ìgbẹ́, a máa tó ọdẹ bíi 10, ọ̀dàgbò bíi 8 ṣá. Àwọn ọdẹ á lọ dè níwájú, àwọn ọ̀dàgbò wọ́n máa da igbó sí wa, àwọn ajá máa lé ẹran bọ̀. Ìjàmbá tó wà ń bẹ̀ ni pé tí a bá dé igbó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń rúgbó sí wa wọ́n máa ń fẹsẹ̀ gún, débi pé wọ́n máa ń bá àwọn ejò burúkú pàdé nínú igbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adẹ̀gbẹ́njọ́ kan, ejò ṣá ẹnìkan, a sì tọ́jú ẹ̀, a wá nǹkan lò fún. Irú ejò? Ọ̀ká.